ẹ kú dédé àsìkò yìí o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sójú wòran yín láti tẹlifíṣàn ABN 15.9. Ọlábísí Ọládìméjì lóníròyìn. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó sọdọ̀ sínú ẹ̀. Àwọn olùkọ́ni ọ̀pákùtẹ̀lẹ̀ orílẹ̀-èdè. Àwọn task force ti mú àwọn afurasí bíi 50 nígboro Mùṣin. Kì í ṣe ètò ìlera ọ̀fẹ́ tíjọba gbé kalẹ̀ ló fa àrùn jìgbìnì. Ètò ààbò kò ṣeé fi ṣeré rárá. Ààyè ìgbọ́kọ̀sí ìgbàlódé ti wà ní pápákọ̀ òfurufú tìlú Ìkẹjà l'Ékòó. Bí èròjà tó ń wọlé látòkè òkun bá dínkù, ọrọ̀ ajé yóò gbé pẹ́ẹ́lí sí i. Ìgbéga ńlá ti bá ìpèsè oúnjẹ. Ẹni tí mi ò ṣaṣojú fún kó má béèrè ọ̀rọ̀ òmùgọ̀ lọ́wọ́ mi, ta ló sọ ọ̀rọ̀ náà? Ẹ ó máa gbọ́ gbogbo ẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn olùkọ́ni wọ́n ti ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ àyípadà àti irinṣẹ́ tí a nílò láti mú orílẹ̀-èdè gòkè àgbà. Gómìnà Akínwùmí Àǹbọ̀dé ló na ọ̀rọ̀ yìí ní pọ̀pá lásìkò ètò tí wọ́n fi ṣe ayẹyẹ ọjọ́ àyájọ́ àwọn olùkọ́ lágbàáyé ti ọdún 2017. Gómìnà Akínwùmí Àǹbọ̀dé, ẹni tí igbákejì rẹ̀ dókítà Idiat Adébúlé ṣojú fún, sọ pé ìrírí fi hàn pé àwọn olùkọ́ á ṣiṣẹ́ takuntakun tí wọ́n bá ṣe kóríyá fún wọn nítorí pé inú dídùn ní móríyá. Gẹ́gẹ́ bí ara ayẹyẹ àyájọ́ àwọn olùkọ́ tọdún 2017, akọ̀wé àgbà àjọ elétò ẹ̀kọ́ district 1 nípínlẹ̀ Èkó, dókítà Yínká Ayọ̀délé ti pàrọwà fún àwọn tíṣà láti gbájúmọ́ iṣẹ́ wọn fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Dókítà Yínká Ayọ̀délé sọ̀rọ̀ náà fún àwọn oníròyìn nígbà tó ń ṣàlàyé nípa àkórí àyájọ́ tọdún yìí tó sọ pé ìkọ́ni pẹ̀lú òmìnira, ríró tíṣà lágbára. Ó wòye pé ó yẹ kí àwọn aláṣẹ máa mọ rírì àwọn olùkọ́ lórí ipa tí wọ́n kó nínú ìdàgbàsókè àwùjọ. Dókítà Ayọ̀délé tún gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé fún àpẹẹrẹ gidi tí wọ́n fi lélẹ̀ lórí abala ìgbélárugẹ ètò ẹ̀kọ́ fún àwòkọ́ṣe àwọn ìpínlẹ̀ tó kù. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ayẹyẹ àyájọ́ àwọn olùkọ́ máa ń wáyé káàkiri àgbáyé, èyí tí àwọn àjọ UNESCO tó ń rí sí ètò ẹ̀kọ́ fọwọ́ sí, tí àkọ́kọ́ rẹ̀ sì wáyé lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún 1994. Àwọn task force mú afurasí 50 elégbògi olóró nílùú Mùṣin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ìlú ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ task force ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí 50 tí wọ́n bá báàgì 52 tó kún fún egbògi olóró lọ́wọ́ wọn lágbègbè Akálà nílùú Mùṣin l'Ékòó. Amúgbálẹ́gbẹ̀ẹ́ kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Sọjí Akínbàjò ló léwájú kó tó palẹ̀mọ́ àwọn ọ̀daràn níbi tí wọ́n fi ṣe bùbá pẹ̀lú alága àjọ task force ọ̀gbẹ́ni Ọláyínká Ẹgbẹ́yẹmí tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ṣiṣẹ́ náà. Nínú àtẹ̀jáde tí ọ̀gbẹ́ni Yínká Ẹgbẹ́yẹmí fi rán agbẹnusọ àjọ náà, ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofik sọ pé igbó ló wà nínú báàgì 52 tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí náà. Ọ̀gbẹ́ni Ẹgbẹ́yẹmí sọ pé àṣẹ tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Èkó Ìmóìmí Edgar fi lélẹ̀ làwọn tẹ̀lé láti lé ìwà ìbófinmu jìnnà sílùú Èkó. Ọ̀kan lára àwọn afurasí náà sọ wípé agbègbè Akálà ni ọjà igbó àti egbògi olóró ti ń tà jù nílùú Èkó. Ìjọba àpapọ̀ sọ pé kì í ṣe ètò ìlera ọ̀fẹ́ tí ìjọba gbé kalẹ̀ ló fa àìsàn jìgbìnì monkeypox ní ìlú Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ìròyìn tí àwọn kan ń gbé pòyì ẹnu wípé àìsàn jìgbìnjìgbìn monkeypox tó súyọ ní àwọn ìpínlẹ̀ kan ní ilẹ̀ Nàìjíríà wáyé látàrí ètò ìlera ọ̀fẹ́ tí ìjọba àpapọ̀ ṣètò ní àwọn àdúgbò kan. Nínú àtẹ̀jáde tó jáde nílùú Àbújá ni mínísítà fún ètò ìròyìn àti àṣà Alhaji Lai Mohammed rọ gbogbo ọmọ Nàìjíríà láti má ṣe tẹ́tí sí àhesọ ìròyìn bẹ́ẹ̀ láti ẹnu àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá. Alhaji Mohammed mú dá aráàlú lójú pé gbogbo ọ̀nà ni ìjọba yóò gbà láti fi ìgbégi dínà ìtànkálẹ̀ àrùn náà. Ẹ má ṣe fi ètò ààbò ṣeré l'Ékòó, ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ àmọ̀ràn ti lọ sọ́dọ̀ àwọn olùgbé ìlú Èkó láti wà lójú lalákànfin ṣọ́rí lórí ètò ààbò wọn, pàtàkì jùlọ lásìkò ọyẹ́ àti ọ̀gbẹlẹ̀, kí a lè mórí bọ́ nínú àwọn ewu àti ìjàmbá tí ó wà nínú àsìkò náà.
olùdámọ̀ràn sí gómìnà lórí ọ̀rọ̀ agbègbè àti ìkànsíra ẹni ọ̀gbẹ́ni Kẹ́hìndé Bámigbétàn ló wo sàkún ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ olóṣooṣù tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ ìlú ní erékùṣù Èkó gbé kalẹ̀. ọ̀gbẹ́ni Bámigbétàn wòye pé ìjọba ti ṣiṣẹ́ takuntakun ní ṣíṣe ìpolongo lórí ìdáàbòbò èyí táwọn ará ìlú ní láti gbárùkù ti ètò tíjọba gbé dání nítorí ẹnìkan kì í jẹ́ àwádé ọ̀pọ̀ ènìyàn ló ń jẹ́jàn mọ́. nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ aṣojú ọ̀gá àgbà tí iléeṣẹ́ panápaná ọ̀gbẹ́ni Adésínà Sẹ̀míù sọ pé ọ̀pọ̀ ìjàmbá iná tó ń ṣẹlẹ̀ ló jẹ́ àfọwọ́fà àwọn ará ìlú. ó wáá gba àwọn olùgbé ìlú Èkó lámọ̀ràn láti máa lo ohun tó ń ṣàwárí iná kó tó jó àti ohun tí wọ́n lè fi paná sí àwọn ilé wọn, ọ́fíìsì àti inú ọkọ̀ kí ó lè mú àdínkù bá àwọn iná tó bá fẹ́ jó àti wípé kí wọ́n má káàárẹ̀ láti pe ojú òpó 112 àti 767 nígbàkúgbà tí ìjàmbá pàjáwìrì bá fẹ́ ṣẹyọ. wọ́n ti ṣe àgbékalẹ̀ ààyè ìgbọ́kọ̀sí ìgbàlódé sílùú pápákọ̀ òfurufú ìlú Èkó. wọ́n ti ṣe àfilọ́lẹ̀ ààyè ìgbọ́kọ̀sí tó jẹ́ alájà rẹpẹtẹ èyí tó lè gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó tó 1,000 lẹ́ẹ̀kan náà, èyí tí àjọ tó ń rí sí ìrìnnà lófurufú nílẹ̀ Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ aládàáni kan gbé kalẹ̀ sí pápákọ̀ òfurufú Muritala Muhammed nílùú Èkó. alákòóso àgbà àjọ náà ọ̀gbẹ́ni Saleh Duroma ṣàlàyé níbi àfilọ́lẹ̀ náà wípé eléyìí ló máa fi òpin sí bí àwọn èèyàn kan ṣe máa ń gbé ọkọ̀ síbi tí kò tọ̀nà ní pápákọ̀ òfurufú náà. ọ̀gbẹ́ni Duroma àti alákòóso ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ nínú àjọ náà Alhaji Salisu Daura sojú fún sọ pé àjọ náà ti gbétò kalẹ̀ láti máa mójútó ààyè ìgbọ́kọ̀sí náà. lára àwọn ètò náà ni ìpèsè ààyè fún àwọn ìkọ́wọ̀nrí àwọn èèyàn pàtàkì láyé ọ̀tọ̀ gedengbe pẹ̀lú àwọn ọkọ̀ tí wọ́n yà sọ́tọ̀ láti máa mójútó àwọn ọkọ̀ tí wọ́n bá dúró níbi tí kò tọ́. ọ̀gbẹ́ni Duroma rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aláṣẹ tọ́rọ̀ náà kàn, àwọn èrò àtàwọn tó ní í ṣe pẹ̀lú pápákọ̀ òfurufú náà kí nǹkan lè máa lọ gèrègè. ó ṣeé ṣe kí ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà gbé pẹ́ẹ́lí sí i tí èròjà tó ń wọlé láti òkè òkun bá dínkù jọjọ. àyípadà gidi yóò dé bá ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà tí àwọn aláṣẹ ní gbogbo ìpele ìjọba nílẹ̀ Nàìjíríà bá lè yẹra fún kíkó ọjà wọ ilẹ̀ Nàìjíríà látòkè òkun lójúnà àti máa pèsè ohun èlò tiwantiwa fún ọmọ Nàìjíríà. èyí lọ̀rọ̀ akọ̀wé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ sin ara wọn nílẹ̀ Nàìjíríà Comrade Gbénga Kọ́mọláfẹ́. ó ní ọjọ́ ti pẹ́ tó yẹ kílẹ̀ Nàìjíríà wá ọ̀nà míì fún àgbéga ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà kí ìdàgbàsókè tó yán kànkàn lè lálẹ́ wù. nígbà tó máa sọ nípa ìkéde tó wáyé láìpẹ́ yìí wípé ilẹ̀ Nàìjíríà ti bọ́ nínú ìṣòro ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀, Comrade Kọ́mọláfẹ́ sọ wípé ọ̀nà kan gbòógì tíròyìn náà fi lè múríyá ni kí ìgbésí ayé ọmọ Nàìjíríà lẹ́nì kọ̀ọ̀kan lè gbèrú sí i. ó rọ àwọn aláṣẹ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti ṣàgbékalẹ̀ ìrànwọ́ gidi fún àwọn iléeṣẹ́ kéékèèké kí wọ́n lè lọ́wọ́ sí ìtẹ̀síwájú ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Comrade Kọ́mọláfẹ́ tún pè fún òfin tó nípọn láti dènà kí èròjà wọlé káwọn ọmọ ìlú lè máa ra èròjà tó ń wá láti orílẹ̀-èdè Nàìjíríà. ìjọba ìpínlẹ̀ Èkó ń dọdẹ àwọn ọlọ́kọ̀ ojú omi tí kò ní òǹtẹ̀ ìjọba. ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé ètò ṣì ń tẹ̀síwájú láti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ọlọ́kọ̀ ojú omi tíjọba ò fọwọ́ sí nípínlẹ̀ Èkó lójúnà àti dẹ́kun ìjàmbá ọkọ̀ ojú omi tó ń wáyé látọwọ́ àwọn ọlọ́kọ̀ ojú omi tí kò ní òǹtẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. alákòóso àgbà àjọ tó ń rí sí ìrìnnà lójú omi nípínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Olúwadámilọ́lá Emmanuel ló tún tẹnumọ́ ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn nílùú Èkó. ọ̀gbẹ́ni Emmanuel sọ pé ìjọba ò ní wojú ẹnikẹ́ni láti jẹ́ kí òfin náà fẹsẹ̀ múlẹ̀ nílùú Èkó káwọn tó ń ṣe okòwò ọkọ̀ ojú omi lè tẹ̀lé òfin ètò ààbò tí àgbáyé fọwọ́ sí lórí omi. ó ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Èkó tiraka gidi láti jẹ́ kí abala ìrìnnà ọkọ̀ ojú omi gbé pẹ́ẹ́lí pẹ̀lú ìpèsè ìrìnnà lórí omi tó lè ní ọgbọ́n jákèjádò ìpínlẹ̀ Èkó ní ìbámu pẹ̀lú èròǹgbà gómìnà ìpínlẹ̀ Èkó láti sọ̀lú Èkó di gbẹdẹmukẹ. àkójọpọ̀ ìròyìn ilẹ̀ ń gbọ́ láti tẹlifíṣàn ABN tí ẹ sì tún ń wò wá. adúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ̀ ń tẹ́sí sí wa tẹ̀ sí ń polówó ọjà yín. ẹ jẹ́ ká bomi mu náà à ń padà bọ̀. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how
to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Isone Street, Suite 875, Houston, Texas 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Àkójọpọ̀ ìròyìn náà ló sì ń tẹ̀síwájú láti tẹlifíṣàn ABN. Ìjọba ìpínlẹ̀ Èkó tún ti ṣe àtẹnumọ́ ìpinnu rẹ̀ láti mú ìgbéga bá ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fáwọn èèyàn ìpínlẹ̀ náà lójúnà àti ní ànító àti àjẹṣẹ́kù oúnjẹ. Kódà tí yóò fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó yóò tún máa fi oúnjẹ ránṣẹ́ sókè òkun ni kọmíṣánná iṣẹ́ ọ̀gbìn nípínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Olúwatóyìn Sùáràù ló ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ yìí níbi ìpàdé àpérò kan láti sàmì àyájọ́ ìpèsè oúnjẹ lágbàáyé fún ti ọdún 2017 pẹ̀lú àkórí náwó tó jọjú lórí iṣẹ́ ọ̀gbìn àti ìdàgbàsókè àwọn ìgbèríko láti gbégi dínà wíwọ́ táwọn ènìyàn ń wọ́ kúrò nígbèríko. Ọ̀gbẹ́ni Sùáràù sọ wípé àwọn ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ láti mú ìdàgbàsókè bá iṣẹ́ ọ̀gbìn nípínlẹ̀ Èkó. Ó fi kún un wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ àjọṣepọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn, Ọ̀ṣun, Èkìtì àti Oǹdó lójúnà àti máa pèsè ìrẹsì olówó pọ́kú lọ́pọ̀ yanturu. Ìdẹ́yẹsí àwọn alárùn ọpọlọ ló ń fa àìkí tètè ṣètọ́jú wọn. Ìbẹ̀rù nípa dídẹ́yẹsí ni ìṣòro kan gbòógì tí kì í jẹ́ kí àwọn tọ́rọ̀ kàn tètè ṣàwárí kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ ìtọ́jú nípa àwọn ọpọlọ. Onímọ̀ nípa ìtọ́jú àwọn ọpọlọ láti ilé ìwòsàn Yaba tó wà nílùú Èkó, dókítà Richard Adébáyọ̀ ló sọ̀rọ̀ náà lásìkò tó kópa lórí ètò kan láìpẹ́ yìí láti fi sórí àyájọ́ ìlera ọpọlọ ẹ̀dá lágbàáyé nílùú Ìkẹjà. Dókítà Adébáyọ̀ sọ pé lóòótọ́ ni wípé èèyàn lè jogún bá àwọn ọpọlọ, àwọn nǹkan mìíràn wà tó ń ṣokùnfà àìsàn ọ̀hún síbẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kò sọ́jọ́ kan pàtó táìsàn ọpọlọ kò lè bá ní jà. Ìṣòro ọrọ̀ ajé pẹ̀lú àìrọ́wọ́mú lọ sẹ́nu tún lè ṣokùnfà àìsàn náà. Dókítà Adébáyọ̀ wá rọ àwọn ọmọ Nàìjíríà láti yára lọ sílé ìwòsàn tí wọ́n bá ti rápẹ̀rẹ̀ àìsàn ọpọlọ dípò tí wọ́n fi ń lọ sílé yẹ̀míwò tí wọ́n ń dákún ọ̀rọ̀ náà. Ọ̀gágun fẹ̀yìntì Yakubu Gowon ké sí àwọn aṣíwájú ilẹ̀ Nàìjíríà láti fagilé pípínyà orílẹ̀-èdè. Olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Nigeria Praise, General Yakubu Gowon ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ẹni pàtàkì nílẹ̀ Nàìjíríà láti bá àwọn tó ń pè fún kílẹ̀ Nàìjíríà pín sọ̀rọ̀ gidi. General Gowon tó ń sọ̀rọ̀ náà fún àwọn oníròyìn nílùú Èkó tẹnumọ́ ìlàkàkà rẹ̀ láti jẹ́ kí ilẹ̀ Nàìjíríà wà ní ìṣọ̀kan. General Gowon tẹnumọ́ pé pẹ̀lú ìfẹ́ sí Ọlọ́run àti sọ́mọlàkejì ilẹ̀ Nàìjíríà yóò gúnlẹ̀ sébùté ayọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè. Gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Akínwùmí Àbọ̀dé ti gba àwọn òbí àti alágbàtọ́ lámọ̀ràn láti máa sọ àmì tàbí àpẹẹrẹ ìdánimọ̀ ẹgbẹ́ òkùnkùn lára àwọn ọmọ kí wọ́n lè tètè ké pàdárì kí wọ́n tó pẹ̀ka, torí pé kékeré láti pẹ̀ka ìrókò tó bá dàgbà tán kó má bàa gbẹbọ. Gómìnà Akínwùmí Àbọ̀dé gbà wọ́n lámọ̀ràn yìí níbi ìfilọ́lẹ̀ ètò kan tí wọ́n pè ní Christ Against Abuse tó wáyé ní ilé ìjọsìn ti The Redeemed Christian Church of God ní Àràgà Ẹ̀pẹ́. Gómìnà Àbọ̀dé rọ àwọn òbí láti máa ṣọ́ra fáwọn ọmọ wọn kí wọ́n má bàa kẹgbẹ́kẹ́gbẹ́ tó lè jẹ́ kí wọ́n máa lo egbògi olóró. Ó sọ pé ní tìjọba àwọn kò ní tẹ̀tì rárá láti máa ṣe ìpolongo àti ìlanilọ́yẹ̀ láti gbógun ti lílo egbògi olóró. Gómìnà Àbọ̀dé wá kan sára sí olùṣọ́ àgùntàn ìjọ Rìdíìmù náà ẹni ọ̀wọ̀ Enoch Adéjàre Adébóyè fún bó ṣe ṣe ìdásílẹ̀ àwọn ibùdó fáwọn tó ti jàjàbọ́ kúrò ní lílo egbògi olóró. Ẹ̀wẹ̀, ilé ìwé gíga yunifásitì ti Rìdíìmù ṣe ìkẹ́kọ̀ọ́ gboyè jáde fáwọn akẹ́kọ̀ọ́ wọn lẹ́dẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹlẹ́ẹ̀kẹsàn-án irú ẹ̀ ló wáyé. Aṣojúkọ̀ròyìn fún iléeṣẹ́ ABN TV náà lọ síbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó bá bọ̀. The Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osibajo, who was represented at the 9th Redeemers University Convocation ceremony, said the primary assignment of the academic community
should be to raise the elite rangers of problem solvers and not just job seekers. Professor Sibajo, who congratulates the institution's visitor, Pastor Enoch Adeboye, for seeing the translation into reality of the vision of many years, charged the gatherer never to be part of the problem but the solution to lingering society challenges. The State Governor Ogbeni Ralph Aregbesola, who also was represented by his deputy Mrs. Titilaoye Tomori, extolled the outstanding performance of the Redeemers University, which has won the institution many awards and accolades, both home and abroad. Is graduate in the journey of life. There are many ways to an end in today's society. We try to take the only right way, which is the way of the Lord, which is pure, holy, faithful, joyful, and ever enduring. Great divine champion. I celebrate all of you. No one of you make Opeyemi Bejide a champion, a mentor, a shining light to our senior students all over Nigeria. In his message, the Chancellor of the institution, General Theophilus Yakubu Danjuma, retired, explained that Redeemers University has repeatedly demonstrated that private universities are playing a vital role in educational, moral, and socio-economic development of the nation. Education intervention funds, such as state funds, should be national commonwealth that private universities would also benefit from. Today, I wish to add that it is high time we encourage the culture of university endowment in our country. Redeemers University has repeatedly demonstrated that private universities are playing a vital role in educational, moral, and socio-economic development of the nation. He stressed that education is a great investment that would unfailingly yield its dividends in due season. He told the graduating students, fittingly christened the divine champions, to know that they have distinctive race set before them and the need to stay focused and put to use all the training obtained spiritually, morally, and academically for them to be able to run the race successfully. Education is a great investment that would unfailingly yield dividends in due season. For a university to make the maximum contribution to national development, there should be deliberate investment made in staff development, infrastructural development, and research in order to offer solutions to lingering societal problems. While speaking, the school vice chancellor, Professor Depo Adewa, enumerated some of the institution's landmark achievements, to include award winner as the best university 3 consecutive years in the state of Osun, Nigeria, best university in life science and medicine 2016, winners Seedling Labs Equipment Grant USA 2016 and 2017, winner World Bank funded African Center of Excellence for Genomics of Infectious Diseases, among others. Ms. Ifeoluwa Opeyemi Bejide of the Department of Biological Science emerged as the best overall graduating student with the highest CGPA and thereby offered the automatic positions of graduate assistantship in addition to a full scholarship for postgraduate program. The program has in attendance prominent personalities from all walks of life.
ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ti sọ fáwọn tó ń béèrè iye tó ń gbà lówó oṣù ti sọ̀kò ọ̀rọ̀ sí wọn wípé wọn kò lẹ́tọ̀ọ́ láti béèrè ọ̀rọ̀ òmùgọ̀ lọ́wọ́ òun. Bẹ́ẹ̀múre Bruce tó ń ṣojú fún ẹkùn ìlà oòrùn agbègbè rẹ̀ nípínlẹ̀ Bayelsa, aṣòfin náà tẹ̀síwájú wípé àwọn tóun ṣojú fún nìkan ló lẹ́tọ̀ọ́ láti béèrè iye owó oṣù òun. Ó ní níwọ̀n ìgbà tóun kò ṣojú fún agbègbè kan, àwọn ará agbègbè náà kò lẹ́tọ̀ọ́ láti béèrè ọ̀rọ̀ bówó oṣù òun ṣe jẹ́ lọ́wọ́ òun, kànràn ìbéèrè lọ́wọ́ òun kí wọ́n kọjá lọ sọ́dọ̀ àwọn aṣojú agbègbè wọn. Ní kòpẹ́kòpẹ́ yìí ni ọ̀jọ̀gbọ́n Ise Sage tó jẹ́ alága fún ìgbìmọ̀ olùbádámọ̀ràn fún ààrẹ lórí ìwà àjẹbánu ti fẹ̀sùn kan àwọn aṣojúṣòfin lórí owó oṣù tí wọ́n ń gbà. Ọ̀jọ̀gbọ́n Sage sọ pé àwọn owó táwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ń gbà yìí kò nítumọ̀ kankan. Gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Èkó Bọ́lá Ahmed Tinubu ti gba ààrẹ Muhammadu Buhari lámọ̀ràn ọ̀nà àbáyọ kúrò nínú ọrọ̀ ajé ìlú tó ń ṣe ségesège. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ mójú kúrò nínú epo rọ̀bì kí wọ́n tún fojú sáwọn ohun mìíràn tó lè mọ́rọ̀ ajé gbé fúkẹ́ sí i. Tinubu tó tún jẹ́ alákòóso ẹgbẹ́ APC fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ṣíṣe àwọn ohun táwọn ilẹ̀ òkèrè lè rà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe kókó, iṣẹ́ ọ̀gbìn gbígbé lárugẹ pẹ̀lú ẹ̀yáwó tó yanrantí fáwọn àgbẹ̀, dídá ilé iṣẹ́ sílẹ̀ láti wá iṣẹ́ fáwọn ọ̀dọ́ àtàwọn tí kò níṣẹ́ wà lára nǹkan tó jẹ́ ọ̀nà àbáyọ. Ó wá rọ àwọn ọmọ Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Buhari kí gbogbo nǹkan lè kẹsẹ̀ járe. Lẹ́yìn bí 40 ọdún tógun Kírìjí ti wáyé, ó yẹ káwọn ọmọ Yorùbá máa ṣèrántí rẹ̀ kí wọ́n sì sọ bí tógun Kírìjí ti wáyé náà di èrò yàwá wò ó. Ẹni tó ń sọ̀rọ̀ yìí di mímọ̀ ni Ọ̀túnba Gani Adams níbi táwọn ọ̀tọ̀kùlú ti péjọ láti sàmì àyájọ́ ogun Kírìjí ní Ìmẹ̀sí Ilé. Ìrántí yìí ni àdéhùn àlàáfíà tó wáyé láàrin Ìbàdàn pẹ̀lú Èkìtì parapọ̀ lẹ́yìn tí wọ́n ti jagun tó gbóná jọjọ lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún 1886. Ọ̀túnba Gani Adams ní tí kò bá ṣe ti àdéhùn àti àgbọ́yé tó wáyé nígbà náà, ó ṣeé ṣe kí ìrẹ́pọ̀ àti ìbáṣepọ̀ tó dán mọ́rán dohun àwátì láàrin ìran Yorùbá. Ọ̀túnba Gani Adams tó tún jẹ́ olùdarí ẹgbẹ́ Oòduà People's Congress wá gbàdúrà fún gbogbo àwọn akọni tó ti sùn lójú ìjà ogun Kírìjí náà pé kọ́lọ́run ó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Aṣojú kọ̀ròyìn fún iléeṣẹ́ ABN television náà sọ ohun tó bá bọ̀ níbi ayẹyẹ ìrántí náà, ẹ jẹ́ ká wò díẹ̀ níbẹ̀. The ancient town of Imesile, Osun State, Nigeria was a god as it played host to notable Yoruba sons and daughters who thronged the historic town to celebrate the 131 years anniversary of the proclamation of peace between Ibadan and Ekiti Parapọ̀ at Kuriji Messin's battlefield on the 23rd September 1886. As part of activities marking the notable peace treaty, a bonfire night held on the eve of Kuriji and Yoruba Unity Day celebration. The lighting of the Torch of Liberty was done by OPC Oòduà People's Congress leader Ọ̀túnba Gani Adams. The night symbolizes the dropping of weapons by warlords and their warriors who agreed to set them ablaze at the war site. Ọ̀túnba Adams prayed for the repose of the fallen heroes of the battle and prayed that the peace they bought with their lives will not defeat Yoruba land. On the D-Day, a special summit on Yoruba unity took place inside the Imesile Town Hall. The summit had in attendance the royal host Oba Enoch Ademola Akiyemi Owaoye of Imesile, Ọ̀túnba Gani Adams, the national coordinator of Oòduà People's Congress, Arole Madinuri Adegboyega Ààrẹ Latosa, Dr. Adétòyè Ọlákìsan Ọba Ògbóni Àgbáyé, Ọ̀túnba Ojo Williams, President, Fuji Cultural Foundation, Sir Engineer David One, President Imesile Progressive Association, among others. The summit session chaired by Ọ̀túnba Gani Adams has Dr. Benedict Alabi as the guest lecturer who presented a paper on the 1886 Peace Treaty as bedrock of Yoruba nationalism. The chair of Dr. Mrs. Adiola Faleye of the Faculty of Arts of Obafemi Awolowo University, Ife, Dr. Ogunfola Kan, also from OAU, and Dr. Bayo Faforiji, a retired lecturer, as the panelists. In his opening remarks, Ọ̀túnba Gani Adams identified the need for the indigents of Imesile to be proud of their town. According to him, the historic relevance of Imesile can only be
further projected and appreciated that the people of Imesi come out to celebrate the Kiriji Yoruba Unity Day. He also pointed out the need for the government to support and participate in cultural activities. Relatos in his contribution called for further unity among Yorubas. He suggested that the celebration of Kiriji Peace Treaty should be celebrated in other historic places such as Igbajo, Okimesi, Imesili, and Ibadan. He pointed out that Yorubas need to go back to the basics, which is fully entrenched in their culture and tradition. While speaking, Oba Enoch Ademola Akinyemi, the Owahoye of Imesili, appreciated the turnout of personalities. He told the gathering the Peace Treaty celebration is not for Imesili alone. He promised Osunba Adams for his support over the years and his love for Yoruba race. The summit adopted a communique after the deliberations, which was supported by all present. After the summit, the guided tour of the Kiriji Yoruba Treaty Sport took place, spiced with cultural displays and festivities. Junaid Mohammed tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí ti ṣe kìlọ̀kìlọ̀ fáwọn ìran Ìgbò tí wọ́n fẹ́ yà kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má dá ogun mìíràn sílẹ̀. Ó ní ó yẹ kógun Biafra tó wáyé nígbà kan ti kó àwọn ìran Ìgbò lọ́gbọ́n. Ó ní ó lé ní mílíọ̀nù kan ẹ̀mí tó sọnù. Junaid Mohammed ní gbogbo dúkìá àwọn ìran Ìgbò ló ṣòfò látàrí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ nígbà náà. Ó wá rọ àwọn ìran Ìgbò náà kí wọ́n kíyèsára kí wọ́n má jẹ́ kẹ́nikẹ́ni tí wọ́n sí ìpayín keke. Ó ní kí wọ́n fọ̀rọ̀ olóògbé MKO Abíọ́lá kọ́gbọ́n tó pòwe wípé ẹni tí wọ́n bá fàgbọ́n lórí ẹ̀ kò ní dúró jẹ níbẹ̀. Àkójọpọ̀ ìròyìn náà lẹ ṣì ń gbọ́ láti tẹlifíṣàn ABN 15.9. A fẹ́ bọ́ sí ilẹ̀ òkèrè láti mú ìròyìn tó ń jáde láti ilẹ̀ òkèrè wá fún yín. À ń bọ̀ ẹ̀jẹ̀ àfúntàǹtà wọ̀nyí. Àkójọpọ̀ ìròyìn náà lẹ ń wò láti tẹlifíṣàn ABN 15.9. ìròyìn ilẹ̀ òkèrè la fẹ́ mú wá fún yín báyìí. Ibrahim Ọlálékan Badmus, ọmọ ọdún 25 tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó tó forílẹ̀-èdè South Africa ṣebùgbé ní agbófinró kan lórílẹ̀-èdè náà ti yìnbọn pa. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n pa ọ̀gbẹ́ni Jẹ̀lílì Ọmọyẹlé nílùú Johannesburg. Ẹni tó jẹ́ aṣojú fún ilẹ̀ Nàìjíríà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò dùn sáwọn ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ó ní bákan náà ni ọlọ́pàá kan yín Uchenna Elo lọ́rùn pa lágbègbè Western Province. Ọ̀gbẹ́ni Godwin Adama wá rọ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n fọwọ́ wọ́nú wípé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn ikú òjijì tí wọ́n fi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní South Africa. Raila Odinga tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú NASA ti yẹ̀yìn padà láti dupò fún ààrẹ orílẹ̀-èdè Kenya nínú ìdíje tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 26 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Raila sọ wípé yíyí ìpinnu òun padà láti dupò ààrẹ wá fún àlàáfíà ìlú. Ó wá rọ àwọn aláṣẹ tó ń rí sọ́rọ̀ ìbò lórílẹ̀-èdè Kenya kí wọ́n ó tún ọjọ́ mìíràn mú fún ìdìbò kí gbogbo àwọn tọ́rọ̀ náà kàn lè gbáradì. Àjọ European Union ti sọ fún olórí Catalonia Cas Puigdemont láti tún èrò rẹ̀ pa lórí yíyapa kúrò lára orílẹ̀-èdè Spain, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe ń lọ báyìí kò dájú wípé Cas yóò tẹ́tí sí kìlọ̀kìlọ̀ yìí. Ìdí èyí làwọn agbófinró ṣe fi ìséde sí gbogbo àwọn ibi táwọn olùgbé Catalonia lè ti dúró ṣèpàdé tàbí tí Puigdemont ti lè ráyè bá àwọn tó ń tẹ̀lé sọ̀rọ̀. Ààrẹ orílẹ̀-èdè Indonesia Joko Widodo fẹsẹ̀ rìn kìlómítà 3 nígbà tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ mú mọ́lẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀. Odò kan lórílẹ̀-èdè Ghana ló ti paradà di odò ẹ̀jẹ̀ báyìí. Àwọn olùgbé Koforidua ló ń fìyànú hàn lọ́jọ́ àbámẹ́ta tó kọjá yìí nígbà tódò tó wà lágbègbè wọn yí àwọ̀ padà sí pupa, léyìí tó sì ń ṣe wọ́n ní kàyéfì. Ohun tó fa ìṣẹ̀lẹ̀ yìí lẹ́nikẹ́ni kò tíì mọ̀, ṣùgbọ́n àwọn kan ń rò bóyá àwọn iléeṣẹ́ kan tó wà lágbègbè náà ló da ìdọ̀tí tó yí àwọ̀ odò náà padà sínú ẹ̀. Àwọn kan sì tún rò wípé òpin ayé ló dé, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ìfihàn orí 9 ẹsẹ̀ 8 dé 9, ṣùgbọ́n ìwádìí ṣì ń lọ lọ́wọ́
lórí ọ̀rọ̀ odò náà. arábìnrin ọmọ nàìjíríà torúkọ rẹ̀ jẹ́ Tobi Cohen nìkan lobìnrin tó wà nínú iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Israel. Tobi Cohen tíya rẹ̀ jẹ́ ọmọ ìlú nàìjíríà tí bàbá rẹ̀ sì wá láti orílẹ̀‐èdè Israel sọ wípé látọmọ ọdún 16 lòun ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa iṣẹ́ ológun kóhun tó wá gbẹ̀rẹ̀gẹ̀jìgẹ̀ nídìí rẹ̀ lọ́jọ́ òní. lára àwọn iṣẹ́ rẹ̀ nínú ológun ni bí wọ́n ṣe ń kọ́ àwọn ènìyàn bí wọn yóò ṣe máa sá àsálà fẹ́mi wọn nígbà tí ìjàmbá bíi ẹ̀kún omi ìjì líle bá wáyé. bákan náà arábìnrin Àdákù Ufere ni wọ́n ti fún lámì ẹ̀yẹ lórílẹ̀‐èdè South Africa lábala ètò ìdájọ́ òdodo. ìlú Johannesburg láyẹyẹ náà ti wáyé. Ugbeli Odera làwọn ọ̀dọ́mọbìnrin kan ti folè jà lọ́sàn-án gangan nígbà tó ń dúnàádúrà láti gbé wọn lọ sílé ìgbafẹ́ nílùú Cambodia lọ́sẹ̀ tó kọjá. ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tí wọ́n bá gba àwọn ẹrù rẹ̀ padà lọ́wọ́ àwọn ẹni láabi náà ṣùgbọ́n wọn kò rí gbà pé àpamọ́wọ́ nìkan ni wọ́n rí gbà padà, owó inú rẹ̀ ti pòórá. àwọn ọlọ́pàá sì ń ṣèwádìí ohun táwọn obìnrin náà rí lọ́bẹ̀ kí wọ́n tó wà rú ọwọ́. ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ààrẹ ilẹ̀ Ghana Nana Akufo-Addo látàrí afẹ́fẹ́ ìdáná tó búgbàmù nílùú ọ̀hún. gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Fẹ́mi Adésínà ṣe sọ, ààrẹ Buhari ṣàdúrà fún àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ tó sì gbàdúrà àlàáfíà tó péye fáwọn tó farapa níbi ìjàmbá náà. nínú ọ̀rọ̀ tirẹ̀, ààrẹ ilẹ̀ Ghana Nana Akufo-Addo dúpẹ́ lọ́wọ́ ààrẹ Buhari fún ìfẹ́ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní sí orílẹ̀-èdè Ghana. Ruth Amagian Dakwa tó jẹ́ ọmọ ọdún 13 ló jẹ́ ẹni tó kéré jùlọ láti gbà wọlé sílé ẹ̀kọ́ gíga yunifásitì Kwame Nkrumah. ìmọ̀ ìṣirò ní Ruth fẹ́ lọ fún nílé ẹ̀kọ́ náà. ìlú Kumasi ni Ruth àtàwọn òbí rẹ̀ ń gbé. ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2004 ni wọ́n bí i. gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ṣe sọ wípé ọmọ ọdún 10 ni Ruth ti wà nílé ìwé girama. àbádòfin kan ti ń lọ lọ́wọ́ nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè France. bí àbádòfin náà bá ti bẹ̀rẹ̀ yóò gbégidínà àwọn ilé ìjọsìn tó ń wàásù ọ̀rọ̀ ìkórìíra. eléyìí wáyé látàrí àwọn ìṣẹ̀lẹ̀ àdó olóró tó ń búgbàmù káàkiri orílẹ̀-èdè náà. yóò sì tún fi àǹfààní sílẹ̀ láti máa lo àwọn ohun èlò ìgbàlódé tí wọn yóò ṣe láti ṣọ́ ẹnikẹ́ni tí wọ́n bá fura sí. a dúpẹ́ bí ẹ ṣe dúró tì wá nílé iṣẹ́ tẹlifíṣàn ABN 15.9. àkójọpọ̀ ìròyìn sì ń tẹ̀síwájú. à ń bọ̀, ẹ jẹ́ ká dé orí pápá ìṣeré. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Isone Street, Suite 875, Houston, Texas 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. orí pápá ìṣeré la kàn sí báyìí ní ibi tí a ó ti mú ìròyìn eré ìdárayá wá fún un. ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ló jẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó kọ́kọ́ pegedé nílẹ̀ Áfíríkà láti lọ kópa nínú ìdíje ife àgbáyé tí yóò wáyé lórílẹ̀‐èdè Russia. Super Eagles fi àmì ayò kan sódò lé Chipolopolo tìlú Zambia wọlé nílùú Uyo. ẹ̀wẹ̀ orílẹ̀‐èdè Morocco làwọn Super Eagles yóò ti ṣe àwọn ìgbáradì wọn. bákan náà ìdíje ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ yóò tún wáyé láti túbọ̀ gbáradì fún ife àgbáyé tó ń bọ̀ lọ́nà. gẹ́gẹ́ bí akọ́nimọ̀gbá Gana Roy ti sọ, ààrẹ orílẹ̀‐èdè Egypt Abdel Fattah al-Sisi ti fẹ̀bùn owó dá àwọn agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè rẹ̀ lọ́lá. ó ṣe léyìí láti ṣe kóríyá fún pípegedé wọn láti lọ kópa nínú ife àgbáyé tó ń bọ̀ lọ́nà. ní báyìí John Mikel Obi ti fìdùnnú rẹ̀ hàn látàrí àṣeyọrí àwọn agbábọ́ọ̀lù Super Eagles. ó ní ìwúrí ló jẹ́ wípé lásìkò tóun darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ní irú àṣeyọrí yìí wáyé. Arsene Wenger ti ṣàlàyé ìdí tí Alexis Sanchez pẹ̀lú Mesut Ozil kò ṣe lè tẹ̀síwájú nínú àdéhùn wọn
pẹ̀lú Arsenal. Arsene Wenger sọ wípé owó tí wọ́n ń béèrè fún kí wọ́n tó tọwọ́ bọ̀wé àdéhùn ti pọ̀ jù. Ó ṣeé ṣe kí Alexis Sanchez darapọ̀ mọ́ Manchester City nígbà tí PSG sì ń wòye Mesut Ozil. Ó ṣeé ṣe kí Mesut Ozil darapọ̀ mọ́ Manchester United, Real Madrid tàbí Barcelona. Ọpẹ́lọpẹ́ Lionel Messi lára Argentina tó jẹ́ kí wọ́n pegedé nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Ecuador. Àmì ayò 3-1 ni wọ́n fi borí Ecuador, léyìí tó fún àwọn Argentina láǹfààní láti kópa nínú ife àgbáyé tó ń bọ̀ lọ́nà nílùú Russia. Bákan náà Portugal náà ti pegedé fi gbọ̀rọ̀ jẹ́ka láti kópa nínú ìdíje ife àgbáyé tó ń bọ̀ lọ́nà lẹ́yìn tí wọ́n ti na Switzerland lámì ayò 1-0. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù France náà ti lé Belarus lámì ayò 2-1. Belgium fojú Cyprus gbolẹ̀ pẹ̀lú àmì ayò 4-0 nígbà tí Luxembourg pẹ̀lú Bulgaria jíjọta ọ̀mì lórí pápá. Ìrònú ti bá Jurgen Klopp látàrí ìfarapa tọkàn gbòógì nínú àwọn ọmọ agbábọ́ọ̀lù rẹ̀ ní lórí pápá nílùú Senegal. Yóò sì tó ọ̀sẹ̀ 6 gbáko kí Sadio Mane tó lè padà sórí pápá. Sadio ló gba ife ẹ̀yẹ ẹni tó ṣe dáradára jùlọ nínú bọ́ọ̀lù àfẹsẹ̀gbá fún Liverpool ní sáà tó kọjá. N'Golo Kante náà farapa níbi ìdíje tilẹ̀ France àti ti Bulgaria tí kojú ara wọn. Ìfarapa yìí yóò sì jẹ́ àdánù ńlá fẹ́gbẹ́ Chelsea. Ahmed Musa tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti sílé epo rọ̀bì kan sílùú Kano. Agbábọ́ọ̀lù fún Leicester City náà ló fi iléeṣẹ́ ọ̀hún lọ́lẹ̀ lọ́jọ́ 10 oṣù tá a wà yìí. Orúkọ ilé epo ọ̀hún ni Michael 7. Bákan náà àwọn ènìyàn ti gbóríyìn fún Alex Iwobi fún bọ́ọ̀lù tó gbá sáwọn láti fi mú kí Super Eagles pegedé nínú ìdíje tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Aliko Dangote ti sọ wípé òun yóò ní kí Arsene Wenger lọ rọ́kúnlé bóun bá ti kówó lé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal lórí. Ó ní nítorí èyí lòun ṣe ń gbìyànjú láti bá Stan Kroenke pẹ̀lú Alisher Usmanov láti jẹ́ kóun kówó lé orí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ó ní ṣùgbọ́n bóun bá ti rà tán àwọn kan wà tóun yóò yọ dànù bíi jìkà. Andres Iniesta ti fọwọ́ síwèé àdéhùn ayérayé pẹ̀lú Barcelona. Látọmọ ọdún 12 ni Iniesta ti wà pẹ̀lú Barcelona nígbà tó darapọ̀ mọ́ wọn lọ́dún 1996 kókó rẹ̀ tó wá búyọ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà lọ́dún 2002. Ní báyìí ìjákulẹ̀ ti wà fáwọn tó fẹ́ jagbà kúrò lọ́wọ́ Barcelona. Àwọn náà ní Chelsea, Juventus pẹ̀lú Inter Milan. Jose Mourinho ti sọ wípé àsìkò yìí gan ni iṣẹ́ òun yóò yọ dáadáa gẹ́gẹ́ bí adarí Manchester United ju ìgbà tóun wà pẹ̀lú Chelsea lọ. Mourinho tó ti tukọ̀ Porto, Chelsea, Real Madrid pẹ̀lú Inter Milan rí sọ wípé òun ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko tó bá dìde kádarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù. Ní báyìí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ ti múra sílẹ̀ láti kojú Liverpool lọ́jọ́ 14 oṣù tá a wà yìí. Àwọn ẹlẹ́sẹ̀ idán lórí pápá kan tórúkọ ìnagijẹ mọ́ lórí ṣùgbọ́n tọ́pọ̀ ènìyàn kò fi bẹ́ẹ̀ mórúkọ wọn nìyí. Chicharito orúkọ àbísọ rẹ̀ ní Javier Hernandez Balcázar. Kaka Ricardo Zexin dos Santos Leite lórúkọ rẹ̀ gangan. Ronaldo de Assis Moreira lórúkọ tí wọ́n sọ gangan. Robson de Sousa lórúkọ tí wọ́n sọ pẹ̀lú Isco torúkọ rẹ̀ gangan jẹ́ Francisco Roman Alarcon Suarez. Bayern Munich ti kéde wípé àwọn ti fẹ́ lòmí ìrọ́pò Carlo Ancelotti. Ẹni tí wọ́n fi rọ́pò rẹ̀ náà ni Jupp Heynckes tí yóò máa mójútó ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Sáà yìí nìkan ni Heynckes yóò fi wà gẹ́gẹ́ bí alámòjútó. Bó bá ṣe gbìyànjú sí ni wọn yóò tó mọ̀ bóyá kí wọ́n gbà á tàbí kí wọ́n má gbà á. Carlo Ancelotti làwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ti fẹ̀sùn kàn lórí àwọn ìwà tí kò bá àwọn ẹgbẹ́ lára mu tó ń wù àti wípé iná àṣeyọrí ń jó àjòrẹ́yìn lásìkò tó yẹ kó gbajúmọ̀ṣẹ́ lóní pẹ̀rẹ̀ òun. Adúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá tí ẹ sì ń gbọ́ àkójọpọ̀ ìròyìn láti tẹlifíṣàn ABN. A fẹ́ bọ́ sí agbo ìdárayá à ń bọ̀ ẹ jẹ́ agbáradì.
àríyá la wà báyìí. Davido ti fàmì ẹ̀yẹ Afrima tí wọ́n fi dá a lọ́lá gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olórin tó ṣe dáadáa jùlọ fún 2017 sọ orí àwọn ọ̀rẹ́ rẹ̀ Tágbò pẹ̀lú DJ Olú tí wọ́n jọlọ́run nípè láàrin ọjọ́ mélòó kan síra wọn. Lára àwọn tí wọ́n gbàmì ẹ̀yẹ Afrima náà ni Tiwa Savage, Fox, DJ Spinner, Sheyman, Timaya, Da PS tó jẹ́ olùdarí fún àwòrán yíyà, Wizkid náà nínú àwo orin tó ti ṣàfihàn Chris Brown. Ẹ̀wẹ̀ àwọn ènìyàn kan ti nàka àbùkù sí Davido látàrí ikú òjijì tó mú àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ láàrin ọjọ́ mẹ́ta síra wọn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ni Tágbò, Chime pẹ̀lú DJ Olú. Àwọn olórin ilẹ̀ Nàìjíríà náà kò kọ̀ níbi kágbórin aládùn táyé ń fẹ́ jáde. Lára àwọn orin tó ń mìgboro lọ́wọ́lọ́wọ́ àwọn tó kọ àwọn orin wọn náà rèé: Olus B, Kiss Daniel, Ricardo Banks, Lil Kesh, Phyno, Olamide, Toby Gray, Sultan pẹ̀lú Yẹ́misí Fancy àti Davido. Àwọn wọ̀nyí ni orin wọn sì ń ṣe dáadáa jùlọ lọ́wọ́lọ́wọ́ báyìí nígboro. Bí mo bá na ọ̀kan lára àwọn tí wọ́n ń pe ara wọn lójíṣẹ́ Ọlọ́run lálùbọ́lẹ̀ lọ́jọ́ kan, kódà Ọlọ́run ò lè bínú sí i. Burna Boy ló sọ̀rọ̀ yìí nígbà tó ń fi ìkórìíra rẹ̀ hàn sí ọ̀pọ̀ àwọn màdàrú oníwàásù tí wọ́n ń pera wọn lójíṣẹ́ Olúwa. Ìyàlẹ́nu ló jẹ́ pọ́fọ́ ènìyàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tí Tiwa Savage ti lọ kọrin nígbà tí ọkọ rẹ̀ bọ́ sórí ìtàgé tó sì fẹnu kò lẹ́nu tó tún fà á mọ́ra láti fìfẹ́ hàn síyàwó rẹ̀ lójú gbogbo ayé. Eléyìí bá Tiwa Savage lójijì, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà tètè kó olólùfẹ́ rẹ̀ mọ́ra tó sì ń bá orin kíkọ rẹ̀ lọ. Ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín lórí eré orí ìtàgé tọ́pọ̀ ènìyàn mọ̀ sí Adéwálé Adéoyè tí gbogbo ènìyàn tún mọ̀ sí Ẹlẹ́ṣọ̀ ti ṣàlàyé wípé báwọn tí wọ́n pera wọn lélẹ́rẹ́ orí ìtàgé lóde òní ṣe múra ló mú kóun má sábà máa kópa nínú àwọn fíìmù àgbéléwò mọ́. Ó ní ọmọ tóbi rẹ̀ kò bá dára, báwo lènìyàn ṣe fẹ́ kírú ọmọ bẹ́ẹ̀ hùwà láwùjọ. Ó ní òun pinnu láti má kópa nínú àwọn fíìmù àgbéléwò tó ń jáde síta lásìkò yìí nítorí kò sọ́gbọ́n kan táwọn tó ń wò fẹ́ kọ́ níbẹ̀. Gbajúgbajà olórin ẹ̀mí Sam Okposo ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àbòsí ti pọ̀jù nílé ìjọsìn léyìí tó sì ń ṣokùnfà ìfàsẹ́yìn fún orin ẹ̀mí kíkọ nínú ìjọ. Ó ní kì í ṣe gbogbo àwọn ilé ìjọsìn náà ni wọ́n nífẹ̀ẹ́ sí kórin ẹ̀mí gbèrú láwùjọ. Mo ta nǹkan ìní mi mo tún talẹ̀ láti fi dá okòwò sílẹ̀ ni ẹni tó ń sọ̀rọ̀ yìí di mímọ̀ ní Ìyábọ̀ Òjó. Ó ní àwọn góòlù pẹ̀lú ilé tóun ní lòun tà láti fi dá okòwò àmọ̀là sílẹ̀. Ó tẹ̀síwájú wípé ojú kò tì òun láti di ìyá alámàlà nítorí òun gbàgbọ́ nínú ìṣẹ̀dálẹ̀ gidigidi. Ó ní pẹ̀lú àtìlẹ́yìn àwọn tóun mú gẹ́gẹ́ bí ìyá àti bàbá lòun fi dá ilé oúnjẹ tí wọ́n ti ń tàmọ̀là sílẹ̀ àti wípé èròǹgbà òun látọjọ́ tó ti pẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá sí ìmúṣẹ báyìí. Ọmọ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tó gbẹ̀kọ́ níyàwó tí mo fẹ́ sílé, Òrìṣẹ́fẹ́mi ló sọ̀rọ̀ yìí nípa ìyàwó rẹ̀. Ó ní láìpẹ́ yìí làwọn lọ fòǹtẹ̀lù ìgbéyàwó ọ̀hún ní kóòtù ìbílẹ̀ táwọn yóò sì ṣe àṣekágbá rẹ̀ nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ó tẹ̀síwájú wípé Nàbílà ìyàwó òun yìí ló ń tọ́jú àwọn ọmọ táwọn obìnrin kan ti bí fóun tẹ́lẹ̀ rí tó sì tún ń bọ̀wọ̀ fáwọn ìyá àwọn ọmọ náà ní gbogbo ìgbà. A ò ní rí jù báyìí lọ nínú àkójọpọ̀ ìròyìn láti tẹlifíṣàn ABN 15.9. A dúpẹ́ púpọ̀ fún bí ẹ ṣe ń wò wá tẹ̀ ń tẹ́tí sí wa tí ẹ sì ń bá wa dòwò àṣejìrì pọ̀. Tí ó bá tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀, a ó láyọ̀ láti tún máa pàdé lálàáfíà. Bánkẹ́ ni ọ̀yàwòrán tí a jọ kó pọ̀ tó dùn tó ní gbọ́ngbọ́n nú. Bákan náà a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ́tí sí wa tí ẹ ń wò wá tí ẹ ò sì káàárẹ̀ láti bá wa dòwò pọ̀. Títí dijọ́ mẹ́jọ táàkì máa kọ̀ sí yín lákọ̀tún. Ọlábísí Ọládìméjì náà ló ń dágbére wípé ilé òní ilé wa ọ̀nà nínà wá ká tún ríra wa láyọ̀ láyọ̀.